ọjọ́ pé ọlọ́jọ́ ìbí ó yá gbégbá ọpẹ́. Rauf Ahmed Yọ̀ǹda ìwọ kì í ṣaláìmoore ẹ̀dá, nítorí náà òun láyé ọpẹ́ ṣe yọ. Èmi Délé ọmọ Bánkọ́lé, èmi ò lẹ́nìkan àábínú sí. Òjò ni mí ò bẹ́nìkan ṣọ̀tá, ẹni ejí bá rí òun lè jí pa. Ọlọ́jọ́ ìbí mo kí ọ kú ayẹyẹ, orí tún kádùn. Mo sì tún bá ọ dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá, àwọn lè jìkà tí ò jẹ́ kẹ́wù ó bọ́. Ọpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo Afẹ́nifẹ́re. Mo kí Ṣólebọ̀ ọmọ Ẹ̀gbá Alárọ̀, ọmọ Ògúnmọ́dẹdé. Lágbára Olúwa wọn ò ní sọ wá nù bí òkú. Ọlọ́jọ́ ìbí ènìyàn tó bá wá mórí Olúwa òun ló ń gbégbá ọpẹ́. Ọ̀pọ̀ ènìyàn ní ìjì ayé ti jà, tágbọ́n ayé ti ta, tọ́rọ̀ ayé wọn ò lójúmọ́ rárá. Ahmed Yọ̀ǹda ìwọ lẹni tólúwa bá ń gbà fún, nítorí náà ni mo ṣe ń bá ọ dúpẹ́ fÓlúwa. Ọlọ́jọ́ ìbí ìwọ lẹni tọ́mọ aráyé ti rò wípé kò lè dá nǹkan rere ṣe. Ó wá dẹni àjítọ́nà ò fáráyé. Wọ́n ti gbàgbé wípé iná tólúwa ọba dá ẹ̀dá kan ò lè pa á. Ẹni tẹ́lẹ̀dùmarè ń yọ́nú sí ni irú wọn kì í lárùn kankan lára. Ìyọ̀ǹda àkọ́ ìwọ ti wá gòkè odò káfárá ó tó já. Gbogbo ẹni tó bá robi sí ọ ibi á jẹ́ tolúwa rẹ. Má gbẹ̀yìn òun làgbà lẹ́dì ń dún. Ọlọ́jọ́ ìbí gẹ́ngẹ́lé kàṣà ìgbé ọ létí àwọn ọ̀tá gẹ́ngẹ́lé. Bó bá ti wá ń dùn tó ń dán ẹ jẹ́ ká mí aṣọ pẹ́ ni. Bólúwa ò bá ì tí ì ṣe ẹ jẹ́ ká mí anírètí. Gbogbo wa ń lọpẹ́ tọ́ sí. Àròjinlẹ̀ ní mú kọ́lọ́jọ́ ìbí ó gbégbá ọpẹ́. Gbogbo ẹni tó bá ti ń bẹ láàyè ó yẹ ká mí aṣọ pẹ́ ni. Ọlọ́jọ́ ìbí ó ti wá ń dára, kò ní bàjẹ́ láéláé. Àṣetì kì í bọ́jọ́, ìwọ ò ní ṣìwàhù lójú Olódùmarè. Ẹnìkan kì í rí ìdí òkun, ẹnìkan kì í rí ìdí ọ̀sà, ọmọ aráyé ò ní rí ìdí rẹ. Ọlọ́jọ́ ìbí ìwọ lọmọ Ìbàdàn májàmájà tí wọ́n fi ń kára wájú lẹ́rú. Ìbàdàn ọmọ àjòrò sùn, ibi tí wọ́n ti ń pọta sílẹ̀ kíjà ó tó dé. Ìwọ lọmọ agbọ́ sásámàsá, ìwọ lọmọ agbọ́ yàyàmáyà. Ìwọ lọmọ Ìbàdàn nínú Olúyọ̀lé, ọmọ ajẹ̀gúnjẹ̀kara wọn. Ìwọ lọmọ Ìbàdàn kì í gbonílé bí àlejò. Ìbàdàn mẹ́rù, bàbá wọn mẹ́rù. Ìwọ lọmọ agẹṣin kólé ẹni. Ogun òjàjà títí gbogbo wọn lóyúnlọ̀lé rí. A kì í ṣe ká má lárùn kankan lára. Ìjà gboro òun ni ìjà Ìbàdàn. A kì í ṣe wọn á lè béèrè wípé ta lẹni tó kọrin rìn sétí ẹ̀yin. Èmi ni Délé lorúkọ tèmi ń jẹ́. Bánkọ́lé lorúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi làárẹ̀ akéwì ilẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba àbò.